bàbá. Ìtí gbogbo ẹ̀yàn máa kí ó tẹ̀lé mi lẹ́yìn. Ntí gbogbo àwọn ọmọ kí ó tẹ̀lé bàbá Ògbóndòmọ̀ lẹ́yìn. Ntẹ́ mà. Ntá mà. Ntẹ́ sì gbọ́ rí. Ntá sì gbọ́ rí. Wọ́n á sọ fún mi. Àwọn sọ fún wa lónìí. Ẹ kàn máa mọ̀ pé ọmọ kí wàá Àgbàgídòmọ̀ ni mí. Ẹ kàn máa mọ̀ pé ọmọ kí wàá Àgbàgídòmọ̀ làwọn. Wọ́n tẹ́ ń pè yìí. Gbogbo Mbàdòmọ̀ tá ń pè. Àwọn tán kọ́ ro rere sí mi ni wọ́n jòkó yìí. Àwọn tẹ́ kọ́kọ́ ro rere sáwọn ni wọ́n jòkó yìí. Mo rántí ọdún náà bàbá. Àwọn rántí ọdún náà bàbá. Àwọn ti gbọ́ mi yé Wọ́n báyìí. ti gbọ́ wọn yé. Ẹ̀yin ọ̀gbọ́n yìí wọn. Àgbọ̀ rí. Gbogbo àwọn ọmọ Ìlọrin gbà wọn. Gbogbo àwọn ọmọ Ìlọrin gbà wọn. Èmi èyí ṣe pò kejì. Wọ́n yé ṣe kó kejì. Kò ti sí ìdíje táyé lọ káàkiri. Kèsì gidi tí wọ́n lọ káàkiri. Mo sì popular. Wọ́n sì popular. Ẹ̀sùn bí ìdíje báyìí ẹ̀sùn bí ohun Al-Qur'ani. Ẹ̀sùn bí ohun Al-Qur'ani kálọ̀ jíde Qur'an. Ó wá di pé a fẹ́ kó Nàìjíríà. Ó wá di pé a fẹ́ kó Nàìjíríà. Àwa lọ Pakistan. Wọ́n lọ Pakistan. Ọdún tá a lọ Pakistan. Ọdún tí wọ́n lọ Pakistan. Àwálé. Wọ́n wálé. Nígbà àwálé. Nígbà wọ́n wálé. Ṣáádà lè kí ó tọ́ kọ̀kọ́ nímọ̀ àdálà náà àwọn àwa ìlú lè kí ó tọ́ kọ̀kọ́ nímọ̀ àdálà ní Saudi. Ṣáádà lè kí ó Àgbàgídòmọ̀ ni. Sàádà lè kí wọ́n Àgbàgídòmọ̀ ni. Allahu Akbar. Àti Muhyiddin. Àti Muhyiddin. Àwọn ìyẹn ni wọ́n kọ́kọ́ ní mu'adala fún shahadat ní Jami'at Saudiya. Ní Jami'at Saudiya. Túrú àfọ̀ Ọ̀kandéjì. Túrú àfọ̀ Ọ̀kandéjì. Túrú àfọ̀ Isa Ọ̀kandéjì. Àfọ̀ Isa Ọ̀kandéjì. Ilé ẹlẹ́ran. Ilé ẹlẹ́ran. Lẹ́gbẹ̀ẹ́ lọ lọ́sàsá. Lẹ́gbẹ̀ẹ́ lọ́sàsá. Ọmọ kéwù bàbá púpọ̀ ni wọ́n. Ọmọ kéwù bàbá púpọ̀ ni wọ́n. Àfàtàrà ni wọ́n. Àfàtàrà ni wọ́n. Ṣẹ̀ríà ń dún ó yè kóró lérí wọn. Ṣẹ̀ríà yìí kóró lérí wọn ni. Wọ́n mọ kéwù náà. Wọ́n mọ kéwù náà. Tọ́lọ́n fa àlùbáríkà sí. Tọ́lọ́n fa àlùbáríkà sí. Inú àwọn du'atu mu'tamadin lada Rabitatul Alam al-Islami iná ni wọ́n wà nísìn. Iná wọn wà nísìn. Wọ́n ń ṣiṣẹ́ ní Ẹdó àbílù Ìbò kan náà wà. Wọ́n ń ṣiṣẹ́ ní Ẹdó àbílù Ìbò kan ni wọ́n wà. Àfàtàrà ni wọ́n. Àfàtàrà ni wọ́n. Àwọn ni wọ́n ṣe mu'adala náà. Àwọn ni wọ́n ṣe mu'adala náà. Wọ́n wá ń sọ pé ààyè kí wọ́n gbà yẹn sí Saudi sílẹ̀. Wọ́n wá ń sọ pé ààyè kí wọ́n gbà yẹn sí Saudi ó sílẹ̀. Àwọn bàbá ń lè sọ lágbẹrú. Bàbá lè sọ lágbẹrú. Wọ́n á ní tètè máa bọ̀ wálé láti Pakistan. Àwọn káwọn tètè máa bọ̀ wálé láti Pakistan. Wọ́n wá wálé. Wọ́n wá wálé. Wọ́n á ní Ṣáádà lè kí Àgbàgídòmọ̀. Máṣáárù Sílàwá ti jáde. Máṣáárù Sílàwá ti jáde. Tí ń jẹ́ ọmọ fún Àgbàgídòmọ̀. Tí ń jẹ́ ọmọ fún Àgbàgídòmọ̀. Àárín wọn pẹ̀lú bàbá wa ìmáàmù tòní. Àárín wọn pẹ̀lú bàbá ìmáàmù tòní. Ẹnìkan ò sí rẹ ọmọ kéwù ni wọ́n jẹ́ fún bàbá ìmáàmù tòní. Ọmọ kéwù ni wọ́n jẹ́ fún bàbá ìmáàmù tòní. Àwọn bàbá ìmáàmù sọ lágbẹrú. Bàbá ìmáàmù sọ lágbẹrú. Àfọwọ́sà sọ bó ṣe jẹ́ lára. Àfọwọ́sẹ Sílàwá. Sílísílàwá. Kì í sì dàrú. Èyí sì dàrú. Àmọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ kéwù fún wọn tó. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ kéwù fún wọn tó. Àwọn bàbá yìí mú gbogbo àwọn ọmọ kéwù gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Wọ́n mú gbogbo àwọn ọmọ kéwù gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Àwọn wá ní kí n kálọ̀. Àwọn ní káwọn kálọ̀. Lálẹ́. Lálẹ́. Àwa wá dọ̀ wọ́n. Àwa wá dọ̀ bàbá. Àjòkó. Àjòkó. Èmi jòkó ńlẹ̀lẹ̀. Àwọn jòkó lẹ́lẹ̀. Wọ́n jọ sọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n jọ sọ̀rọ̀ tí wọ́n sọ. Bàbá ò ṣe méní méjì. Bàbá ò ṣe méní méjì. La ilaha illallah. Wọn ò mọ bó ni ó ṣe rí bá. Wọn ò mọ bó ni ó ti rí. Wàláì wọn ò mọ. Bàbá Wàláì ìpè wọn ò mọ bó àwọn ni ó ti ohun rí. èlú yèpẹ̀. Wọ́n èlú yèpẹ̀ táwọn ìgbọ́n ti rọ́la. Wọn ò tẹ àsìkò tá a sì lọ kì í sàkó tá a lè rí yèpẹ̀ kankan lù. Àsìkò tá a sì lọ kì í sàsìkò tá a lè rí yèpẹ̀ kankan lù. Alẹ́ la wá. Alẹ́ la wá. Èmi àti mọ́mù. Àwọn pẹ̀lú ìmáàmù. Àwọn nǹkan tẹ́mi máa ń rò tí máa fi sẹ́dẹ̀nu. Àwọn nǹkan táwọn máa ń wò táwọn máa fi ṣẹ̀dẹ̀nu. Ẹ̀yin èé máa ń tí máa ń fẹ́ dẹ́njọ́ mi. Àyè máa ń tí máa ń fẹ́ ẹ̀dẹ́jọ́ mi. Kéwù ní tọ̀. Bàbá Nàsífù ní Saudi. Bàbá Nàsífù ní Saudi. Inú àwọn fọ́tò tèmi tèmi máa fi sẹ́dẹ̀nu. Inú àwọn fọ́tò táwọn máa fi ṣẹ̀dẹ̀nu. Irú wọn làwọn bàbá yìí. Irú wọn wá làwọn bàbá ìmáàmù yìí. Ìgbà táwa wà kàmá kúntùm. Àwa dé lálẹ́ ẹjọ́ náà. Àwa dé lálẹ́ ẹjọ́ náà. Àwa bá lè fa sàtífíkẹ́tì Àgbàgídòmọ̀. Wọ́n bá ilé tó Àgbàgídòmọ̀ Zumra. Wọ́n bá fa sàtífíkẹ́tì náà yọ Wọ́n bá fọ sàádà bẹ́ẹ̀ yọ jáde. láti inú yàrá. Láti inú yàrá. Wọ́n bá sáyìn rẹ̀. Wọ́n bá sáyìn rẹ̀. Wọ́n bá gbé lọ́dọ̀ àwọn bàbá. Wọ́n bá gbé lọ́dọ̀ àwọn bàbá. Wọ́n bá sáyìn rẹ̀. Wọ́n bá sáyìn rẹ̀. Àwa sì dúró lé wọn lé. Àsìdóde wọn lé. Wọ́n ní Ájì Ibrahim ó ti tán nánu. Ó ti tán náà nù. Ọmọ rẹ̀. Ọmọ rẹ̀. Ọmọ kéwù rẹ̀ ọmọ kéwù wa náà. Ọmọ kéwù rẹ̀ ọmọ kéwù wa náà ni. Ṣé wọ́n mọ̀ pé bó ni ó ṣe rí? Ṣé wọ́n mọ̀ pé ṣé bó ni ó ti rí náà ni? Allah Akbar. Ṣé wọ́n mọ̀? Ṣé wọ́n mọ̀? Wọ́n mọ̀. Wọ́n mọ̀. Àwọn tí wọ́n ní Ògbóndòmọ̀ gẹ́gẹ́ ni. Àwọn tí wọ́n ní Ògbóndòmọ̀ gẹ́gẹ́ ni. Àwọn lọ́wọ́ ètí ìjẹ́ wọn oúnjẹ wa jẹ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò tí ì jí kẹ́ ẹ róúnjẹ bàbá Ògbóndòmọ̀ jẹ tó bẹ́ẹ̀. Ọlọ́run. Olúwa.